Ifá orí mi rèé o, àyà mi rèé o, tí ń kó ní sáwó láfún, àkàrà rìgìdì ní sáwó gàrí ọ̀sán, aago méjì lọmọléèwé jáde, iná burúkú ní sun búrẹ́dì jiná, òkúlẹ̀ ẹlẹ́ja àtà, láìsí magí ọbẹ̀ kò ní dùn, ọ̀rọ̀ gbàgìdì inú búrẹ́dì ní gbé, aṣọ ìbora yìí lápò, àbágbálẹ̀ tá a gbáta àtànlá adarí ẹ̀ sí. Ifá orí mi rèé o, adé á fún àmọ̀là nígbà tí ń tì kọ́lé ọ̀fun bọ̀ wá sínú, aṣọ ewédú ló mú bora ẹ̀gbúgbẹ̀gìrì lọ́wọ́ sọ́rùn. Ifá orí mi rèé o, ǹjẹ́ kí làmọ̀là so mẹ́sẹ̀? Pànlá làmọ̀là so mẹ́sẹ̀ pànlá. Ifá repeat kí làmọ̀là so mẹ́sẹ̀? Pànlá làmọ̀là so mẹ́sẹ̀ pànlá. Ifá orí mi rèé o. Àwọn tó ti ọkùn Peter gan-an ṣùgbọ́n èwo ni ifá yẹn ó kí ifá yẹn dáadáa o. Ifá àmọ̀là sí Ó mọ́ ní ni. òkúlẹ̀lẹ́jà tà àṣìpa ifá nìyẹn lọ́dọ̀ àwọn tó ń ta fresh fish. Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé Àwọn tó ń ta fresh fish wọ́n á náwó sí point and kill ni. bàbá Ó lè lè rà láàyè lọlé. bàbá yìí láwọn tó ń ta fresh fish ní Ifá sọ nínú ìrẹ́lẹ́jà. Ẹ̀bùn ẹlẹ́jà omi ìta ló kù ayé ní. ó ti wà ní àìsí tí kú pé máa yálé rẹ̀. Ẹlẹ́jà náà ni ẹni tó ń ta fresh fish. òun náà ni mo sọ ó yàtọ̀ síra wọn. Báwo ni yàtọ̀? àwọn tó ń tò kú àwọn tó ń tò yẹ. Ó ní òkú ni ẹlẹ́jà tà. Ó sọ pé ẹlẹ́jà tó ń ta àyè àti tó ń ta òkú. ó dà ẹlẹ́ja tó ń ta àyè òkú ni wọ́n ń tà á. Ifá ta fresh Ẹlẹ́jà tó ń ta òkú òkú ni wọ́n ń tà á. àdúrà fún ẹlẹ́jà tó ń ta àyè wọ́n máa ń náwó sí i ní. Ifá orí mi rèé o. kí làbọ̀ ẹ̀ kí Tó ti yẹ kí làbọ̀ ẹ̀ wà ní àdúrà fún ẹlẹ́jà tó ń ta ẹja àyè ni wọ́n ń tà á. Adífá fún ẹlẹ́ja tí ń ta ẹja àyè ni wọ́n ń tà á. èyí tó dẹ̀ ń tòkù àwọn ìyá sí yín báyìí. Síbẹ̀ jẹ́ ó gbádùn ẹ̀ sórí pé mi náà ti já ẹ sí ifá ẹ̀ báyìí.